tó bí ọlọ́mọ Ipokia mà nílé rẹ̀ o ọmọ Ipoki mẹ́kùn ọmọ asùdẹ́dẹ́ ọmọ abatari wòran òpó múlẹ́rọ̀ mọ́jálè kan òpó rọ́ṣọ òpó gbàjà òpó tí ò ní lẹ́kùn ẹrù lẹ́bí délé ìmọ̀dù ọgbọ́n ẹnìkan ṣòro ìmọ̀ràn ẹnìkan ò jọ bọ̀rọ̀ ìmọ̀ràn tẹ́nìkan gbà lọ́jọ́ sí orí asán ló já sí ọmọọba tẹ̀ ọmọọba lálùwúwọ́ ọmọ òkè yálàkì ọmọọba ìfọkànsí tó fàyẹ̀wò sá ọmọ bó kẹ́mi kíkẹ́ wọn ò dẹ́gbẹ̀jì ọkọ bó kẹ́mi gẹ́gẹ́ wọn ò dẹ́gbẹ̀fà kìkì kẹta ìkẹ́kọ̀ọ́ wọn ò dẹ́gbẹ̀rìndínlógún bí ẹni gbọ́wọ́ ifá ni wọ́n fi ṣe jọ̀mí ń gèlè àṣà n ò jọ ń gèlè àṣà tó bá dalẹ̀ mò ń bọ̀ wá làbò fi ń bá kọ lọ. ọmọ hùn lára mi hùn lára rẹ̀ talẹ́ni náà tí ò ní hùn lára o ọmọ ẹni ìṣẹ́ bá wù kó wá wí ìṣẹ́ òun mi ń bọ̀rọ̀ lówé mi adìẹ òtúnṣe ní jẹ́ láàrin ìgbẹ́ tó lówó ilé bàbá irin jẹ́ ní gbangba oko.